Good evening, everybody. I was already in the bed, but I just remember this thing that I must give it out. It has been almost even more than 10 times that I've been willing to give it out, but I will just forget. But now I've decided my mind to give it out. Yeah. I will do this program in two languages, English and Yoruba. Ó ti pẹ́ mo ti wà lórí bẹ́ẹ̀dì mo ti fẹ́ sùn already kó tó di pé mo tún wá rántí padà lónìí yìí pé mo gbọ́dọ̀ gbé kinní yìí jáde, oògùn yìí mo gbọ́dọ̀ gbé jáde fún àǹfààní àwọn ọmọ Yorùbá. Kì í dẹ̀ wá ṣe Yorùbá nìkan, àwa tá à ń gbé ní new site, àwọn ibi tí wọ́n ṣẹ̀ dálù kalẹ̀ tí ilé ọ̀tàlàǹgà síra wọn tó jẹ́ pé tí ilẹ̀ bá ti ṣú àwọn èèyàn burúkú wa máa ń dà àwọn èèyàn láàmú ìfúngan lọ́sàn-án gángbà míì tẹ́ bá ti rí pé kálukú ti lọ ibi iṣẹ́ wọn, ibẹ̀ sábà máa ń dá àbí méjì ẹnìkan lè wọbẹ̀ wá tí ó mọbẹ̀ dání àbí tí ó káàrí mọ́mọ́ nǹkan dání lè mú kó mọ̀ dání tó dá yọ mọ́ àwọn èèyàn lè mọ̀ ń bẹ̀ tí ó mọ̀ gba nǹkan lọ́wọ́ wọn, tó gba fóònù wọn, gbowó lọ́wọ́ wọn, gba nǹkan míì lọ́wọ́ wọn. Torí ẹ̀ gangan mo fẹ́ fi oògùn yìí sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò ṣeé fojú di. To still come back again, you see, it has been a long time I want to release this charm, this local charm, Yoruba charm. I want to release it to the public so that people living in the site, that is the main reason why I want to give it out, not just for everybody. People living in the new site, where in the suburb areas, outskirts of the town, yeah, where houses are scattered all around, people living there are not many. So in the morning, many go to work. They leave small boys or women, old women or their wife at home. So you will just see some strangers, unknown people, all these bad people, they will just come. They will just be collecting phone, money, different type of valuable things from the people. That is the reason why I want to release this charm. That is the reason, especially for Yoruba, but not only Yoruba. But what is there is that when I release it for you, you do it, it works for you. Don't use it for bad. Don't use it for bad thing. Once you use it for bad thing, it will against you. It will fight against you. Gẹ́gẹ́ bí tí mò ń sọ kí a gbọ́ra wáyé, oògùn yìí mo fẹ́ fi kalẹ̀ nítorí àwọn tó ń gbé àwọn ìlú tuntun, àwọn new site, àwọn ibi tẹ́sẹ̀ ń dálẹ̀ nílùú tẹ́ pé àwọn èèyàn ti ń gbé bí ó pọ̀. Wọ́n kàn kọ́lé yẹn, ilé yẹn tàlàǹgà síra wọn. Tó bá tilẹ̀ bá ti mọ́, ọkọ ti lọ bí iṣẹ́ ó fìyàwó kalẹ̀, tàbí ọkọ ti lọ bí iṣẹ́, ìyàwó ti lọ bí iṣẹ́, wọ́n fọ ọmọ kékeré àti màmá arúgbó kalẹ̀. Ibòmíì gan bẹ tẹ́ pé ọkọ àti ìyàwó ló ń gbé, bá ti lọ bí iṣẹ́ á kú ìyàwó nìkan. Ibòmíì wà tẹ́ pé ọmọ pẹ̀lú bàbá ló ń gbé, tí bàbá bá ti lọ bí iṣẹ́ á kú ọmọ. Àgbà míì bàbá lè lò bí ọ̀sẹ̀ mẹ́ta gan, oṣù kan gan kó tó dé, àbọ̀jọ́ mẹ́ta ọjọ́ mẹ́rin, tàbí kó lọ láàárọ̀ kó dé lálẹ́. So ẹ kàn ráwọn àlejò àwọn èèyàn burúkú, wọ́n kàn wọ àdúgbò yẹn wá, wọ́n wọ new site yẹn wá, wọ́n máa gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni, that is why I want to release. Ìdí nìyẹn tí mo fẹ́ fi oògùn Yorùbá yìí sílẹ̀, ó dájú. That is the main reason. Then nǹkan mẹ́ta nǹkan mẹ́ta péré ńlá nílò láti fi ṣe. Nǹkan mẹ́ta. We have only three things to prepare this charm. This charm is workable, is confirmed. This charm is workable, is confirmed. Oògùn yìí dájú, ó dájú gan, ó dájú. But torí pé mi náà ti gbé new site rí, mo dẹ̀ ti fojú winá àwọn ìwà tí ọ̀dà yìí tẹ́ ń gbá ń sẹ̀tì lọ́wọ́ àwọn èèyàn, gbó lọ́wọ́ àwọn èèyàn. Ìdí ni wọ́n fi agbára yẹn sílẹ̀ láti fi káwọn èèyàn fi jẹ àǹfààní ẹ̀. Nǹkan mẹ́ta. You will need only three things. Nǹkan mẹ́ta màá wá sọ nsìn yìí, màá sọ fún wa. Àkọ́kọ́ ni pé kí n tó sọ, màá sọ bí a ṣe ṣe. Bá a ṣe ṣe kìí ṣe tó le, ó rọrùn láti ṣe, but ẹni tó lọ́n bá fún lórí ọ̀fẹ́ ni. Ó rọrùn ṣùgbọ́n kò tún rọrùn. Àkọ́kọ́ ni wípé ọ̀nà tí àwọn èèyàn bá ń gbà kọjá ń gbogbo ìgbà, bóyá ọ̀nà tó lọ sóko ni, bóyá ọ̀nà tó lọ sódò ni, bóyá ọ̀nà tí ó wọ̀lú ni, bọ̀kọ́ jẹ́ pé ọ̀nà tí wọn ò táì, ọ̀nà eléruku ni.
ọ̀nà eléruku táwọn èèyàn ń gbabẹ̀ kọjá, òun la ní ìdí láti fi ṣe oògùn yìí. So ó lè jẹ́ inú igbó, ó lè jẹ́ àárín ìlú, bọ̀ kò wọ́pọ̀ láàrin ìlú. Bí new site náà lèèyàn ti lè rí tí mò ń sọ yìí, ibi tí àwọn èèyàn mọ̀ gbà, táwọn èèyàn mọ̀ gbà tó jẹ́ wípé ojoojúmọ́ wọn mọ̀ gbabẹ̀. Gẹ́gẹ́ bí mo wá ń sọ lọ, a wá wá ìgbẹ́ tájá bá yà sí àárín ojú ọ̀nà yẹn. Ṣé mo sọ pé lọ́kì ni ẹni tó lọ́n bá ní kó rí ṣe láàrin ojú ọ̀nà gangan, kájá mi ọkàn yàgbẹ́ gélètè kalẹ̀ sáàrin ojú ọ̀nà. Títì eléruku ni o, títì tẹ́rù ọ̀nà oko, ọ̀nà àbà, àárín ìlú, àwọn ibi tí wọ́n táìs, àwọn ibi tí ò sọ́dà ń bẹ, títì eléruku tẹ́gbẹ́ tójò bá rọ̀ ẹrọ̀fọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ á wà nílẹ̀ káàkiri. Irú títì yẹn mò ń sọ. Ẹni ọba wa mú lọ́kì rẹ̀ tó rí àǹfààní rẹ̀ tájá yàgbẹ́ sí àárín ojú ọ̀nà, àárín ojú ọ̀nà yẹn gangan tágbá yàgbẹ́ sí gànàkú kalẹ̀, ó lè jákọ ni, ó lè jábo ni, òun sábà ń bẹ̀ tàbọ̀ yà lójú rẹ̀. Yóò wá kan búlálà, yóò ti wá àwọn èròjà méjèèjì tó kù kalẹ̀. Èròjà méjèèjì tó kù nìyẹn kọ́kọ́ wá kalẹ̀. Èèyàn wá òrùka tó lágbára, irú òrùka tí èèyàn bá fẹ́. Ó lè jẹ́ òrùka olówó ńlá, ó lè jẹ́ kékeré. Kódà bí èèyàn bá ní agbára láti ra òrùka, àwọn wáyà tí a fi ń sòpó náà yẹn, aluminium wáyà yẹn lè fi ka bí òrùka. Even gan àwọn copper wáyà tó bá nípa ilé ka bí òrùka. Bẹ́ẹ̀ ni ẹni tó bá lè lágbára láti ra òrùka tó fine, òrùka olówó ńlá, ó lè rà. Ẹni bá sì ní agbára láti ra òrùka àwọn Haúsá yẹn náà kó sá ti jẹ́ òrùka. Bẹ́ẹ̀ ni èèyàn wá jẹ́ kọ́pọ̀, yóò tó bí 6 7, torí wípé tí kinní yẹn bá jẹ́ fún yàn tó bá jáde, nǹkan bí 2 àbí 3 lèèyàn padà bá ń bẹ̀. Kò ní pọ̀ bí yàn ṣe kó sí ni, kinní ó ti gé, kódà omi ó ti parẹ́ mọ́ ìgbẹ́ yẹn lára. Kí máa fẹ́ fà ní pé èèyàn wá kan búlálà. Ẹ bá ti lọ àwọn ọ̀dọ̀ Adékúnléjà, àwọn ti mọ̀ kan búlálà. Ẹ wá lọ tí ó kúnná, ẹ sọ díẹ̀ fún, ẹ lọ tí ó kúnná dáadáa, ẹ lọ tí ó kúnná. Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti wá lọ tó kúnná, ẹ kó sínú pépà kan àbí láìlọ́ọ̀nù kan tí ò ní mọ yọ̀rọ̀ jáde. Òrùka náà ẹ wá òun ẹ fún náà sáyé ọ̀tọ̀, méjèèjì ọ wá, nǹkan méjèèjì tẹ́ kọ́kọ́ wá nù. Tẹ́ bá ti wá ẹni tó bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹ máa kó rìn bí ẹni báàgì yóò fi sínú rẹ̀. Torí ìgbà tí ẹ̀rọ kan yẹn lẹ́sàlábàpàdé ìgbé ajá tí mò ń sọ yìí, tí wọ́n kàn yà sójú ọ̀nà gànàkú. Tẹ́ bá ti wá sálábàpàdé rẹ̀ bẹ́ẹ̀ ṣe nínú new site yẹn náà ni, ìyọ̀ gangan àbí tó yà sí òun gangan, ẹ wá gbẹ́lẹ̀ ń bẹ̀. Ẹ gbẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́bẹ̀. Tẹ́ bá ti gbẹ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́bẹ̀, kan búlálà yẹn ẹ wá mú jáde. Ẹ wá máa kú sí ìgbẹ́ ẹ̀ ni, ẹ máa fi igi kan rò ó. Ẹ máa kú sí ìgbẹ́ ẹ̀ ni, ẹ máa fi igi kan rò ó papọ̀. Kì í ṣe ìgbẹ́ tó ti ìgbẹ́ tútù ni o, ìgbẹ́ tó pé ó yà kò tí ì pẹ́, àbọ̀ ẹsẹ̀ yá gan. Ẹni mò ń sọ ìgbẹ́ tó rọ̀ tẹ́ pé àpẹẹrẹ wípé ẹsẹ̀ yá kọ̀ pẹ́, ó wà lára rẹ̀ tí ò tí ì gan wọ́n lé. So ẹ wá máa rò ó, ẹ máa rò pé ẹ máa fọ́n kan búlálà yẹn sí, ẹ máa rò ó papọ̀. Ẹ máa fọ́n kan búlálà yẹn sí, ẹ máa fi igi rò ó papọ̀, àbí irin kékeré kan ẹ máa fi rò, ẹ máa fi rò, ẹ máa fi rò, ẹ máa fi rò, ẹ máa fi rò. Kan búlálà yẹn ẹ jẹ́ kó pọ̀ díẹ̀ o, ẹ wá fi rò ó dáadáa tí kan búlálà yẹn ó dùn, tí ó dùn ìgbẹ́ ẹ̀ ni. Kòtò tẹ́ wá gbẹ́sẹ̀gbẹ́ rẹ̀ ni, ẹ wá rọ ìgbẹ́ ẹ̀ ni, ẹ rọ sínú rẹ̀. Ẹ jẹ́ kòtò yẹn ó jìn díẹ̀ tí ó gba gbogbo ẹ̀ tẹ́tẹ́ pé tẹ́ ẹ bá dé ipa, ẹ kàn sàmì síbẹ̀ ni, àwọn èèyàn ò ní dójú bẹ̀ mọ́. Àwọn èèyàn ò ní dójú bẹ̀ mọ́. Ẹni máa fi sọ pé ó léwu ni pé ẹlòmíì lè máa wò yàn, bí ẹ bá ṣe tán wọn kàn bọ́ bẹ́ẹ̀ yóò wù, yọ̀dà gbogbo ẹ̀ nù. Ṣùgbọ́n tí èèyàn bá ti wà yíká, ọ̀ tí èèyàn bá rí pé ẹlòmíì rí yàn ń bẹ̀, ẹ fẹ́ kan jẹ́wọ́ fún un, òun náà lè fura òkà tí ó fi bẹ́ẹ̀, tẹ́jọ́ fi bẹ́ẹ̀. So ìgbà tẹ́ bá kó gbẹ̀ǹ sínú rẹ̀, tẹ́ ti kó gbẹ̀ tán, ẹ wá mú òrùka yẹn, ẹ máa fi lé orí rẹ̀, ẹ wá máa fi igi tì wọnú rẹ̀. Ní jẹ́ ọ̀kanlẹ̀ yóò máa wà láàrin ìgbẹ́ ẹ̀ ni, ẹ máa tì bọ̀, yóò máa wà àwọn àárín ìgbẹ́ ẹ̀ ni. Bọ̀ tó ti dáa jù ní pé ẹjọ́ òkà yẹn pọ̀, kó sì jẹ́ òkà tó lágbára. Ẹ máa fi igi, ẹ bá ti gbé ilé, bó ṣe igi lẹ́mú dání, bó ṣe rin tí ń lẹ́mú dání, ẹ máa fi tì wọnú ìgbẹ́ yẹn. Ẹ máa fi tì lẹ́yọ̀kọ̀ọ̀kan, ẹ máa fi tì lẹ́yọ̀kọ̀ọ̀kan. Tẹ́ bá ti wá ti gbogbo ẹ̀ sí tán, ẹ fi igi dírẹ́sì rẹ̀ so that yóò bo ojú òrùka ni.
yẹ̀pẹ̀ tẹ́ wá gbọ́n síta ń bẹ̀ ni ẹ wá fi bò lórí, ẹ wá lọ́gbọ́n kì í mọ́lẹ̀ níwọ̀nba, ẹ kì, tẹ́ bá kì ẹ wá tún kankan bẹ̀ sí táwọn èèyàn ò fi ní dá a mọ̀, ṣùgbọ́n ẹ̀yin ó ti sàmì sí i ẹ ti ṣe àmì sọ́kankan bẹ̀ tó yà kọ́ mọ́ rù yín lójú, ẹ ti sàmì sí i, tẹ́ bá sàmì sí i ẹ ti dábẹ́ mọ̀, ẹ wá filẹ̀ fọjọ́ méje. Ẹ mọ̀ á ṣe àṣìṣe kan o, ọjọ́ méje tí ń wí yìí tẹ́kọ̀ ẹ bá ṣe lónìí, lọ́la lọ́jọ́ kan, ọ̀túnla ọjọ́ méjì, jọ́ mẹ́rin ọjọ́ mẹ́ta, jọ́ márùn ọjọ́ mẹ́rin, jọ́ mẹ́fà ọjọ́ márùn, jọ́ méje ọjọ́ mẹ́fà, jọ́ mẹ́jọ lọ́jọ́ méje wọn ó tó pé. Dèdè ìgbà tẹ́ wá ṣe ni lẹ́wà lọ́bẹ̀ bẹ́ẹ̀ sì dáwọ̀ kankan bẹ̀ mọ̀, bóyá ọkọ lẹ́mú dání ni, bá dání bígi náà ni, ẹ wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi wú, ẹ wà kàn. Tẹ́ bá ti wá wọn kàn, kó tó di pé ẹ wù dé ta, ìgbà tí bá ti kó yẹ̀pẹ̀ nì kúrò ńbẹ̀, ẹ wá wo ibi tí atẹ́gùn ẹ̀wọ̀n kìíní kan tẹ́ ń pè ní ewu, ẹ bá lọ bilẹ̀ tí yanrìn bá wà tí lọ́jà tẹ́ bá fọ́n yẹ̀pẹ̀ nì, àwọn eruku rẹ̀ yóò lọ, tá fẹ́fẹ́ gbé lọ bìkan, ibi tá fẹ́fẹ́ ń bá wá gbé lọ, ibi ọ̀kan kan bí tí ẹ ti ṣe kinní yẹn gangan, kó tó di pé ẹ kàn bí bẹ́ẹ̀ ni ọ, kó tó di pé ẹ ṣe, ẹ wá bu yẹ̀pẹ̀ bẹ̀, ẹ fi find the direction ibi tá fẹ́fẹ́ ń fẹ́ lọ, ibi tá fẹ́fẹ́ ń fẹ́ lọ ni ẹ ní dúró ń bẹ̀ o, òdì kejì rẹ̀ lẹ́wà dúró sí lẹ́ fi wú, ẹ ṣàkíyèsí tí ń sọ ni, ẹ wá wú bẹ́ẹ̀ bá ti wú tán, so ẹ wá mú ẹ sàn, tẹ́ bá ti sàn ó dòònù, ẹ bá ti wá fi sọ́wọ́, táwọn èèyàn burúkú yìí bá ti dé, bẹ́ẹ̀ báyìí ti fi gbà yóò ṣubú lulẹ̀ ni, àlùwò wọn ń pè àlùwò ni ó jẹ́, ó dájú, torí àwọn tó ti ń gbé new site, torí mi náà ti gbé bẹ́ẹ̀ rí, ìdí rẹ̀ nu wọn á máa ti mo ti fẹ́ fi kíní yìí lẹ̀ ti pẹ́, ṣùgbọ́n ọkàn mi ó tún fò, ọkàn ọdún sáládé àsìkò tó lónìí yìí, so tẹ́ bá ti wá fẹ́ fi sọ́wọ́, èèwọ̀ rẹ̀ a máa ń pè èèwọ̀ rẹ̀ gangan, ìtúsílẹ̀ rẹ̀ gangan ni ìtọ̀ aláboyún. Ìtọ̀ aláboyún lẹ́wà wá, ẹ jẹ́ kó wà núgò, bó ṣe ìyàwó yẹn náà ló lóyún ni, bó ṣe ìyàwó yẹn ọ̀sà wà, ẹ fi sínú gò. Tẹ́ bá wá fẹ́ lò anytime tẹ́ bá ti fò kànsápò, ẹ wá ìgò kékeré bí ìgò lọ́fíńdà, tẹ́ tú sí, tẹ́ fi ìtọ̀ sínú rẹ̀, lè fi lọ́fíńdà rà lára tí òfin ní máa rùn, yóò máa wà pẹ̀lú yín, bóyá nínú báàgì yín ni, bóyá nínú pọ́ọ̀sì yín ni, bóyá lápò yín ni, níjọ́ ẹ bá ti fò kànsápò tó tẹ́ bá ti fi gbáàyàn, èèyàn burúkú tẹ́ bá fi gbáà ni, tẹ́ ìgbà òde tẹ́ bá fẹ́ mú padà tójú rí ó fi ẹ̀tẹ́ ti dé lókun, ẹsẹ̀ wá kántọ̀ ń sí lẹ́nu, tẹ́ bá ti kántọ̀ ń sí lẹ́nu, ìgbà yẹn lójú rí ó là pé ọwọ́ ti bá òun ìgbà yẹn lójú rí ó là wípé ọwọ́ ti bá òun. What I'm trying to say so far in Yoruba is that this charm I want to release for you purposely because of Yoruba people. That is number one. Secondly, those people living in the new site, suburb areas where new houses are newly being constructing, where houses are scattered all over the ground. Yeah, at times in the morning, the husband go to work, leave the wife, or at times the husband go to work, leave small children and the old papa or old mother at home. But where all these people have gone in the afternoon time or in the evening time or unknowing time, these people will just enter, all these bad people enter there, be collecting people assets, be collecting people property, money. That is the reason why I want to give this thing out. If you have the opportunity, the chance to do this thing, which means you overcome them, then what you need to find is magnesium oxide, manganese oxide, Kamblala. Then you find your desired rings, but you let it many like 4, 5, 6, because some will cut at the end of the show. It will remain some, and it will remain just few. Then secondly, you look for a road, a footpath where people are passing, maybe to farm, to market, to well, to river. That road now, you now be searching. Where in that magnesium oxide, that Kamblala, you now grind it. You grind it to powder. You understand? You grind it to powder. You now pack it into one paper or nylon. You save it. Then you put your rings.
in another nylon again, you keep it with you. Those are the two things you will find. You now, by lucky, you may see on the center of the road, footpath, not tie road, on the footpath, on tie road, maybe to farm, as I've said earlier. So you now dig near that sheet where the dog has shit in the center of the road. Tí ajá ti yàgbẹ́ sí àárín ojú ọ̀nà yẹn, you now dig beside it, you dig it well, so that you pack, before you pack that sheet inside the hole, the powder of that magnesium phosphide yẹn, you now be spraying it on that sheet, be using stick to stir it together. You be spraying that magnesium oxide there, that yẹn, then you now be stirring it together. You share it together very well. So that the magnesium oxide really mix with the sheet of that dog. Now after, you now pack that sheet into that hole, inside the hole. You let that hole deep a little, so that when you cover it up, people will not know what is inside. After, you now be picking that ring, using stick to be dipping it inside that sheet. You take the first one, you dip it. You take the second one, you dip it. You take the third one, you dip. That's how you continue putting it inside that sheet. After, you now cover it well. Then you now use that sand you excavated out to cover it up well, so that people will not see. Then you put mark there. After you put mark, now if you want to cut, you will now leave it for 7 days before you now come and remove it again. Then you wash it. When you wash it, before you remove it, you find where direction of the hair is. Where the direction of hair is, you won't stay in the direction, you stay at the back of it, so that before you remove it, so that when you pack it out, the chemical, all these powerful things inside, the hair will just carry them in your front. It will not come directly to you. Then after, you pick it up, you wash it. Then you narrate for pregnant woman. Just put it in a bottle. That is the remedy. So when you use that, any bad people that you use this ring for, use it to slap him or to beat him well, the person will fall, will lose sense, until you drop just a drop of the pregnant woman urine, ìtọ̀ aboyún, then you now drop it in his mouth, just 1 drop or 2, the sense will now come back. I don't understand it. And if you did not drop it, it will take a longer time before the sense will come back. That is the reason. When you do it, when you use it to beat bad people, that person will lose sense, will fall down. They will take him or her a long time before you have gone on your own way. So you have escaped. That is the major work there. You have escaped already. But if you want the person to wake up immediately, when you just drop that urine of a pregnant woman, you drop it in his or her mouth, the person will come back with sense and wake up again. Can you see it? So I intentionally release this thing for people living in the new site, because I've lived in the new site before, and the situation that used to happen, I know much about it. I've faced some. That is why my man just released it. But anybody who have the opportunity to do it to the end, yeah, that is advantage for you. So until mo fi oògùn yẹn sílẹ̀, oògùn bàbá wa tó dájú yẹn ni wípé èmi náà ti gbé new site rí, nítójú àwọn èèyàn dẹ̀ máa rí ń bẹ̀, mi ti bá a pàdé rí, Ọlọ́run kó má tún jẹ́ á rí aburú mọ́ ní ayé wa. So ìdí nìyẹn tí mo fi fògùn yẹn sílẹ̀. So ẹ bá mi share fídíò yìí dáadáa, ẹ bá mi share rẹ̀, ẹ share fídíò yìí dáadáa kó kan àwọn èèyàn lára. Ẹ jẹ́ kí àwọn èèyàn kó jàǹfààní, especially àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká jàǹfààní rẹ̀. Àwọn tí ò bá dẹ̀ jẹ́ Yorùbá náà tó ń gbé sáìtì, àwọn torí àwọn tó wà ní sáìtì gangan mo fi kalẹ̀. Àwọn tó wà níbi ibi tí wọ́n kọ́lé sínú igbó, tí wọ́n ń pè nílùú, àwọn torí wọn gan mo fi oògùn tó jẹ́ oògùn tó dájú, oògùn bàbá wa yìí sílẹ̀, oògùn Yorùbá, oògùn àwọn àgbààgbà wa ló jẹ́ kí n fi sílẹ̀ fún yín. Àǹfààní lèmi náà rí, bọ̀ mi gbọ́dọ̀ gbé lọ bẹ́ẹ̀, ló jẹ́ kí n fi sílẹ̀. Ẹ ṣé gan. Òmíì tó ń bọ̀ lẹ́yìn, mo fẹ́ fún yín nìkan náà. Ẹ bá mi share eléyìí dáadáa, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹnikẹ́ni tó bá mi share rẹ̀, ilé rẹ̀, ọ̀nà rẹ̀ kò ní bàjẹ́, jíjẹ mímu rẹ̀ kò ní nira.
gbogbo ohun tó ń wá nílé ayé ìrọ̀rùn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa wá bá. Kò ní rí kú ọkọ, kò ní rí kú aya, kò ní rí kú ọmọ, kò ní rí kú òbí, kò ní rí kú ẹ̀gbọ́n, kò ní rí kú àbúrò. Iṣẹ́ rẹ̀ ó máa lọ déédéé. Gbogbo èròǹgbà rẹ̀ Ọlọ́run ọba á bá mú wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni ní rere. Gbogbo ibi tí bàtà bá ti wá ń ta ẹni bẹ́ẹ̀ lẹ́sẹ̀, Ọlọ́run ọba ìsọba àká. Ọlọ́run ọba ló fi ibẹ̀, òun náà ló wá mọ ọ̀nà tí ó fi bá yọ kúrò níbẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Àní wáyé asán, àní wáyé asán, àní wáyé ìnira. Wọn àní dè wá mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọn àní dè wá mọ́lẹ̀. Gbogbo ń tá bá dáwọ́lé nínú ọdún ìre ayọ̀ ìlà ìrọ̀wọ́ máa jẹ́ ìwọ tó bá bá mi share fídíò yìí. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ. Àmì àṣẹ kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà. Lẹ́yìn eléyìí mo fẹ́ kó ṣe fẹ́rẹ́fẹ́ díẹ̀. Ìwà tún ju ìkan náà sílẹ̀. Tó lè náà ni, tó lè ní jù sílẹ̀. What I'm trying to say in Yoruba is that after you have done this one finish now, for short period of time, I will now release another one pertaining to thief. If thief enter your house, this one now you prepare it, the person will not see road that thief will not see road to come out again. I will release that one, but I want people to do this one first. When you do this one first, then after that one, so what you waiting you go take do and self, no be say plenty, plenty at all. Tẹ́ máa fi ṣe gan kì í ṣe tó pọ̀ kí n tó máa ná yín lówó lọ títí. Gbogbo tó lè ná yín ò lè ju bí kódà kò lè tó 300 naira àbí 500 naira. The amount this thing can cost, you cannot pass it. You cannot even reach 500 naira. I'm telling you sincerely, it cannot reach 500 naira. So, but I want you people to do this one first, especially people living in the site. I'm releasing this powerful charm of our Yoruba elders for them, so that to assist them from dangers. Thank you. Help me share the video well. Please subscribe to my channel. Let me share this video. Almighty God will be with you. Don't vex, don't be annoyed that I did this video in the night. I'll be contemplating to do it, but forgotten. But this night, I just proposed my mind that I must have to do it. Thank you. Be expecting another one very soon. Thank you.